Mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́ o, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀, mo dé pàkàkọ́ bí èjì ìyálẹ̀ta. Olúwa kẹ́mi lórúkọ tèmi jẹ́, bèbè mi lọ́mọ ikú tí kò gbọ́dọ̀ pa, èmi lọ́mọ àrùn tárò máa gbọ́dọ̀ ṣe. Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí mi lọ́mọ. Abdulateef Ṣọládòye ọmọ Bùsàrí, ẹ̀kọ́ ọ̀jọ̀bí tó níṣẹ́ ẹ̀bí inú pé mo bá yín lóye, mo pè yín lórúkọ. Ṣé bórúkọ là ń pè lọ́balọ́ba, ṣe bórúkọ là ń pè ládéládé, ṣe bórúkọ là ń pọ̀ lọ́rùn mi ọba aláwọ̀ bí tó dá yìí sí títí dọjọ́ òní. Ọmọ wọn nílé ọmọ làjà ó mo ní ògbéra òǹlẹ̀ òdìdè, Olódùmarè òde òṣà mọ́dúnmọ́dún, oníròǹgbè sọnù bí ó ṣe bí ọmọ. Ọkọ mo dúpẹ́ járe èlé o, mo ní ó járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Olúwa Fáyọ̀kẹ́mi ló rán mi wá o, ó ní Olúwa Akẹ́mi báńkì bàbá mi pópó ọdún ní. Abdulateef o, Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ, ẹni tí ó rè bẹ́ kó máa ṣàfihàn. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn, ìwọ lọmọ wọn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbìnjẹkara wọn àfikara wọn fọ́rímù. Ìlú Òjó ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ògùn ogun ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìlú Ìbíkúnlé alágbàlá jayajaya. Ìlú Àjàyí o, Àjàyí Ògidì olú oníkànga àjípọ̀n, Àjàyí Ògidì olú ògbórí ẹ̀fọn ṣe fìlàfìlà. Mèbí bá ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn májámájà tán ti ń kára wájú lẹ́rú. Ìbàdàn oníbánisọ̀rẹ́ ìrànì lọ sójú ogun. Ǹlẹ́ ọmọ agbọ́sásá ogun mọ̀mọ́ sá, ọmọ agbọ́yẹyẹ ogun mọ̀mọ́ ya. Mèbẹ́ yìí lọ́mọ ikú tí kò gbọ́dọ̀ pa, ẹ̀yin lọ́mọ àrùn tárò máa gbọ́dọ̀ ṣe. Àṣeyí ṣàmù